wọn ni Olúwa àbí ọmọ inú sì ní kíni hallelujah adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yìí kò jẹ́ kí wọ́n dá wa lóró kó o ní forúkọ Ọlọ́run a kí alága wa lónìí alága ìgbìmọ̀ ìkórè inú mi dùn gan ni lénìí wípé Olúwa jẹ́ kó ṣeé ṣe fún wọn àti gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ nínú ìgbìmọ̀ ìkórè ẹ̀dá níyì ìdúrólé. We pray that the good Lord will continue to uphold you, strengthen you in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn tí a fìwé pè wọ́n ti bá wa pè wọ́n one by one. I'm very happy to have our father, the Honorable Niyi Subonojo, that you are around today. Gives us a lot of pleasure. The good Lord will continue to honor you. I also want to appreciate our son, Ademola Osufodurin, is also here. Àtẹni tó dúró fún màmá wa, Màmá Adébọ̀wálé, Olúwa dúró ti gbogbo wa lórúkọ Jésù. Gbogbo àwa yòókù tá wà níbí, orí ọ̀fẹ́ Ọlọ́run á tó fún wa. I want to appreciate all our Sunday school teachers. Gbogbo àwọn tó ń kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ ṣé gan-an ni wípé ẹ jẹ́ káwọn ọmọ yìí, ẹ jẹ́ káwọn ẹni bí ó gba àkóso lórí ayé wọn. We appreciate you so dearly, and there is no way kò sí bá a ṣe lè mọ rírì yín lórúkọ Jésù. Ọlọ́run fún ara rẹ̀ yóò máa tì yín mú, yóò máa gbé yín ga. Àwọn ọmọ náà fẹ́ ń kọ́ ní Sunday school, wọ́n á máa dàgbà nípa ọgbọ́n, wọ́n á máa dàgbà nípa òye, wọ́n á rójú rere Ọlọ́run, wọ́n á sì rójú rere ènìyàn. Ẹ ṣé gan-an. A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ó jẹ́ pé lọ́jọ́ òní ẹ múra fáwọn ọmọ wa, ó jẹ́ kí inú wọn dùn. Lórúkọ Jésù, inú ẹ̀yin náà á dùn. Orí ọ̀fẹ́ Ọlọ́run á wà fún yín. God will continue to uphold all of you. A kí gbogbo ìgbìmọ̀ ìjọ wípé wọ́n yọ̀ǹda owó sílẹ̀ ká ṣe wo ètò yìí fáwọn ọmọ wa. Lady Parish Council bá ní no. Kò sí nǹkan tá lù bá lè ṣe. So we thank you for giving us opportunity to celebrate our children. The Lord, Olúwa fún ara rẹ̀ á gbé yín ga lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Báwa tí Ọlọ́run wà, dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Wípé ẹni Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ èyí kò ṣeé ṣe. Àwọn èso tá à ń yọ ayọ̀ ìkórè lé lórí, tá à ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí, ẹni Ọlọ́run tó fi wọ́n fún wa. Dúpẹ́ tó wípé ẹ jẹ́ káwọn ẹni ibi kan gbà wọ́n lọ́wọ́ wa. Ẹ jẹ́ kán gbà wá náà lọ́wọ́ wọn. Kó o ní forúkọ yín lókè ọ̀run. Olúwa bẹ́ẹ̀ ó sì máa gbọ́ ọ̀rọ̀ yín lónìí Olúwa. A gbàdúrà lórúkọ Jésù. Àti àwa òbí, àti àwa ọ̀dọ́, àti àwa ọmọ kéékèèké, Olúwa ẹ fún wa ní ìgboyà, ẹ fún wa ní ọkàn láti súnmọ́ yín sí, láti mọ̀ yín sí, àti láti ṣe ìpinnu tó tọ́. Orí ọ̀fẹ́ yín kí ó sì tó fún wa. A gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Bí wọ́n ṣe sọ fún wa, the harvest of everlasting praise. Ìyìn títí láéláé, ìkórè tí à ń ṣe lónìí ni. Ibi tí wọ́n dẹ̀ ti mú ọ̀rọ̀ náà ó wà nínú orin Dáfídì, orí kẹrìnlélọ́gbọ̀n, Psalm 34. Ó ní èmi yóò máa fi ìbùkún fún Olúwa ní ìgbà gbogbo. Ìyìn rẹ̀ yóò sì máa wà ní ẹnu mi títí láé. Ìyìn Ọlọ́run lórúkọ Jésù yóò máa wà lẹ́nu wa títí láé. Ó ní òun yóò máa fi ìbùkún fún Olúwa. Dáfídì ó sọ wípé òun yóò máa fi ìbùkún fún Ọlọ́run. Ó ní ìdí tó fi sọ bẹ́ẹ̀. Bí tẹ́ bá wo ìtàn Dáfídì, ẹ rí pé ìtàn yẹn ó jẹ́ ìtàn tí ìbẹ̀rẹ̀ rẹ̀ tó burú. Ó burú nítorí pé ẹ bá ka
Bíbélì láti Genesis títí dé Revelation, láti ìbẹ̀rẹ̀ Genesis títí dé ìparí Bible Revelation. Ẹ lè rí ibi tí wọ́n ti dárúkọ ìyá Dáfídì níbẹ̀. Wọ́n dárúkọ ìyá Dáfídì níbẹ̀. Bàbá ẹ̀ náà dárúkọ ọmọ Jésè. Nígbà tí wọ́n dárúkọ bàbá ẹ̀, tí ènìyàn bá wà tí ò bá ní ìyá, tó bá ní bàbá, ara nǹkan tá a máa ń rí pẹ̀lú bàbá bẹ́ẹ̀, oníkọ́ máa ń tọ́jú ọmọ bẹ́ẹ̀ gan. Màá fún ilé example. Ó mọ̀ pé Jákọ́bù, ìyàwó mẹ́rin ni Jákọ́bù bí. Ṣé mọ̀ pé ìyàwó mẹ́rin ló ní? Ṣùgbọ́n nínú àwọn ìyàwó mẹ́rin yẹn, Rákẹ́lì ló kú nu wọn. Rákẹ́lì yẹn dẹ̀ ló bí Jósẹ́fù àti Bẹ́ńjámìn. Àwọn ọmọ méjìlá ni Jákọ́bù bí àti obìnrin kan. Ṣùgbọ́n nítorí pé ó rí pé Jósẹ́fù ò ní ìyá, ẹ jọ̀ọ́ kí ló ń ṣe fún Jósẹ́fù? Ó ń dáàbò bò, àbí? Ó ń pamọ́. Kí ló tún máa ń ṣe fún? Á tún sọ fún, àbí? Kí ni ìdí tó ṣe ń ṣe bẹ́ẹ̀? Ó mọ̀ pé ìyá ẹ̀ ti kú. Ìyá Jósẹ́fù ti kú. Àwọn yòókù ìyá wà. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé nídìílé olórogún níbí, hallelujah. Tí ìyá bí, tí bàbá ẹ níyàwó mẹ́rin, ìyàwó mẹ́fà, tí ìyá tiẹ̀ wá kú, ẹ jọ̀ọ́ kí ló máa ṣẹlẹ̀ sẹ́ni àwọn ọmọ ẹ̀? Ẹ̀yin obìnrin tó wà níbi ìbílẹ̀, ẹ bá mi lóhùn. So Dáfídì, wọ́n sọ nípa ìyá ẹ̀ fún wa. Wọ́n sọ rí. Ó ṣe é ṣe kó jẹ́ nítorí náà. Nígbà tí Jésè bí ọmọkùnrin mẹ́jọ, wọ́n wá wá ètò jẹ́ pé wọ́n máa da ẹran lọ sínú igbó tí kìnìún máa yọ sí, tí àmọ̀tẹ́kùn máa yọ sí. Ẹjọ́ ta náà rán nù gbogbo àwọn ọmọ mẹ́jọ? Ẹ dá mi lóhùn. Ta náà rán lọ? Dáfídì. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ kí ló ń ṣe? Wọ́n wà nílé. Ẹjọ́ tí ìyá ẹ bá wà ṣó lè ṣe? Tí ìyá ẹ bá wà ṣó ṣe ń ṣe bẹ́ẹ̀? Kò sí. Òun ló ṣe dàbí pé Dáfídì sọ níbi kan, ó ní nígbà tí ìyá àti bàbá bá kọ̀ mí sílẹ̀. Àwọn ó retí wípé bó tilẹ̀ jẹ́ pé òun ò ní ìyá, kò yẹ kí bàbá tún kọ̀ òun lẹ̀. Ẹjọ́ nígbà tí Sámúẹ́lì wá sí ilé Jésè, wọ́n fẹ́ fi ọmọ jọba. Àwọn mélòó ni Jésè fi wọn Sámúẹ́lì? Àwọn méje. Sámúẹ́lì ní láti béèrè lọ́wọ́ ẹ pé, ṣé ò lọ́mọ mi mọ́ ni? Ẹjọ́ nígbà tí bàbá bá gbàgbé ọmọ ẹ̀ sínú igbó, Dáfídì ní ẹ̀tọ́ láti sọ pé nígbà tí bàbá àti ìyá bá ṣe tó bá kọ̀ mí sílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ni Dáfídì, ẹni tó jẹ́ pé kò ní adùn ìfẹ́ ìdílé láti ìbẹ̀rẹ̀. He has no family care, parental guide. That's hallelujah. And so tí bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ìran yìí, they are just like David. No mother to take care of them. No father to take care of them. They are just on their own. David was like that. Nígbà tí àmọ̀tẹ́kùn yọ sí Dáfídì, kò sẹ́ni tó fẹ́ sọ fún. Tó bá jẹ́ pé ọmọ tó jẹ́ pé wọ́n fẹ́ràn ẹ̀ nínú ilé ni, kì í ṣe ẹnu ọba Sọ́ọ̀lù náà ti máa lọ gbọ́. Wípé nígbà tí mo ń tọ́jú àwọn àgùntàn bàbá mi, àmọ̀tẹ́kùn yọ sí mi, kìnìún yọ sí mi, bíárì yọ sí mi, kò sẹ́ni tó bá sọ. He didn't say it to anybody. Do we know so many children we carry today, they have problems, they can't share it with anybody. Because they are not even sure of their parents. They are not sure of the church. They are not sure of government. They are not sure of community. Wọ́n jẹ́ máa gbé wàhálà yẹn kiri. Ẹ wo ọdún tí Dáfídì ti ń gbé ìṣòro yẹn kiri. Ẹ wo ọdún tí ó jẹ́ pé kò ṣe ń bá bàbá rẹ̀ sọ. Níbo làyé wà láti bá bàbá ẹ̀ sọ? Bàbá tó ti gbàgbé ẹ̀ sínú igbó. Hallelujah. I don't know whether I'm talking to some people here today. Mo jókòó ní ìgbà kan, ọ̀nà mẹ́rin
4 fundamental foundations ní gbogbo ọmọdé máa ń ní. Ọ̀nà mẹ́rin yẹn lèmi náà nígbà tí mo dàgbà. Nígbà tá a bá bí ọmọ, àwọn ìpìlẹ̀ mẹ́rin lọ́lọ́run dálẹ̀ láti ṣe rẹ̀, láti ṣe ẹ̀kọ́, láti ṣe àwọn nǹkan tó jẹ́ pé tí ọmọ bá ń dàgbà, ibẹ̀ ló máa dúró lé. Àkọ́kọ́ òun ni ẹbí. Àwọn òbí. Today, what is the position of our families? Ẹbí. The parents, by the grace of God, when I was 6 years old, màmá mi ló kọ́ mi bọ́n ṣe ń kọ nǹkan, kì í ṣe teacher. Ó gbé mi sórí ẹsẹ̀ báyìí, ó jẹ́ mú ọwọ́ mi báyìí, ó jẹ́ fi ń kọ orúkọ mi. And láti jọ́ yẹn mi ṣe ti bẹ̀rẹ̀ sí ní good handwriting yẹn. Today, my handwriting is good because my mother took this hand and he taught me how to write. Òun ló fi ṣe ń kọ nǹkan. Where is our parents today? Níbo làwọn òbí wa wà lẹ́yìn? They have gone. Wà ní rédíò, ní mọ́tò, bí àjẹta àbí jẹrin. Wọ́n béèrè questions lọ́wọ́ àwọn ọmọ kékeré nínú rédíò. Wọ́n expect kí wọ́n answer. Spell ball. Àwọn ọmọ kékeré ni o. Wọ́n bá ní spell ball. B-A-L-L. Spell dog. D-O-G. Lọ́wọ́ ọmọ kan. Ìyá ẹ̀ wá rọra ń sọ fún. Bẹ́ẹ̀ bó ṣe rọra ń sọ fún, ó ti gbàgbé pé ó ń ṣò nínú rédíò. Nígbà tó wá gbà tán, ẹni tó ń béèrè ẹni, sorry, we had the background voice of your mother. Ẹjọ́ ewu ìpínlẹ̀ wo ni ìyá yẹn ń kílẹ̀ fọmọ? I don't know. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀wá ń bí ni o. I don't know. Do you understand what I'm saying, sir? No. Ẹ̀yin àgbà tẹ̀wá ń bí. Nígbà tó ní kọ́ mọ́ spẹ́ẹ̀lì nǹkan tó yẹ kó mọ̀ ní school. Tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Kí ni ìpínlẹ̀ tó ń ṣe fọmọ yẹn? Sọ̀rọ̀. Ó ti bà yí ẹ̀jẹ̀ ni. So tọ́mọ yẹn bá wá gba kinní yẹn. Tí ò jẹ́ ń ṣe wípé ó mọ̀, wọ́n á jẹ́ fún ní price. Ìwọ ìyá inú ajé dùn. Ẹ jọ̀ọ́ kí ló ti ṣe fọ́mọ yẹn? I don't know. Ẹ jọ̀ọ́ nǹkan tí mo ń sọ ẹ̀ ṣó ń ṣẹlẹ̀ ṣá. No, ẹ̀yin òbí tẹ̀ wá mi ṣó ń ṣẹlẹ̀ ṣá. Ṣó ń ṣẹlẹ̀. Ọlọ́run á máa dáríjì wa. Ọmọ tọ́lọ́run gbé wọn kò tún ayé ẹ̀ ṣe. In those days, bàbá ń lọ síbi iṣẹ́ lẹ́kọ̀ọ́. Tí ó dọ̀bú bá mú, iná pupa ló tàn wípé kí gbogbo á dúró. Àwa bíi 50 a lè tò tá a dúró kí iná green ṣẹlẹ̀. Ẹ rí òbí, ìyá, á kó àwọn ọmọ mẹ́ta sẹ́yìn. Kí ló máa ṣe? Kò ní tò pẹ̀lú wa. Ibo ló máa gbà? Àwa lọ. Ẹ jọ̀ọ́ kí ló ń kọ sí àwọn ọmọ ẹ lọ́kàn? Ẹ dá mi lóhùn ìyá. Ẹ dá mi lóhùn o. Ok, tó dábà ti ń sòótọ́ fúnra wa báyìí àti màá rẹ̀ nù. Hallelujah. Gbogbo ènìyàn tó. Ó jẹ́ kó ọmọ mẹ́ta sínú mọ́tò. Ó jẹ́ gba one way. Ó ti lọ. Ó ti bá yé àwọn ọmọ. Àwọn ọmọ ẹ̀ wá tètè dé school. Àwọn tí wọ́n tó wọn tètè dé school. Àwọn tí wọ́n tètè dé school wọ́n nà wọ́n. Àwọn tiẹ̀ wọ́n nà. Ó mọ̀ ipò tí ń sọ fún ọmọ yẹn wípé ilé ayé yìí shortcut ni o. Ilé ayé yìí àwọn tó ń tò múgùn ni wọ́n. Ẹ jọ̀ọ́, what foundation are we giving our children? Parents. Parents. What foundation are we giving them? What foundation
Are we giving them? And you'll be looking for shortcuts. Looking for shortcuts. Looking for shortcuts. Such children can never be great. Ìwọ ọmọ bẹ́ẹ̀ láíláí ó ti bá yé ẹ̀jẹ̀. Wàá bàjẹ́ tán, àmà wálé àdúrà. Bá bàjẹ́ tán, wàá ní ọ̀kan ló ń ṣe ẹ́. Ẹjọ́ ta ló ń ṣe ẹ́? Ta ló ń ṣe? Ẹ dá mi lóhùn. Ta ló ń ṣe? Òun ló ń ṣe rẹ̀. Ibo òkìkí bẹ́ẹ̀ ń dárúkọ ipò òun ló ń ṣe rẹ̀ òkìkí. Ó lọ ló ń ṣe rẹ̀. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Bá ṣe ń padà, á fọwọ́ ara ẹ̀ bá ọmọ ẹ̀ jẹ́. I have never in my life assisted any of my children in anything. Tó bá ti jẹ́ education. Láti bẹ̀rẹ̀ máa sọ fún ọ, tó bá ti fẹ́ẹ̀lì, ó máa padà ní o. Ṣùgbọ́n àwọn òbí nísìnyí, àwọn special center, ó ti bá yé ẹ̀jẹ̀. All those things must stop. If our children are going to be great, you are destroying their foundation. Bíbélì jẹ́ sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí ni olódodo lè ṣe. Ọlọ́run fẹ́ ká stop gbogbo nonsense. Ìyẹn Ọlọ́run ò lè farahàn nínú ọmọ tó jẹ́ pé ní gbogbo ojoojúmọ́ shortcut là ń wá shortcut là ń wá. It can never be. Today, what society are we living? The society that promotes evil. Ṣé wo society bẹ́ẹ̀ ló fẹ́ correct ọmọ? Society tó jẹ́ pé ẹni tó mọ̀wé ló mọ̀wé. Is that the society that will correct these children? Society tó jẹ́ pé àwọn tó lówó là ń fún ní ọ̀nà. We don't know where they get the money. Mi ò mọjọ́ tí diocese church tá a máa wò títí tá a máa ní teacher kan tó wà ní gbogbo àwọn abúlé wo ló kún jẹ̀bù tó kún àgọ́wò. Ìwọ̀rì jẹ́jẹ́, àwòrì jẹ́jẹ́, káwé pé kílẹ̀ ti pè é òrùgbẹ́ ńlá. Hallelujah. Kájókòó ká ní tíṣà tó wà ń bẹ̀ látọdún bíi 6 ọdún 8 tó dá wà ń bẹ̀ tí ò ṣe transfer. Ẹ jẹ́ ká fún ní award. Ẹ jọ kí la máa fún àwọn la máa fún láwọ̀d. Ẹ dá mi lóhùn, àwọn la ń fún láwọ̀d. Àwọn tó jẹ́ pé pọ́pọ́ ṣe lówó òjijì kò yé wa. Nígbà táwọn ọmọ kéékèèké bá rí pé wú àwọn bẹ́ẹ̀ là ń fún láwọ̀d. Kí ló stop àwọn náà láti wówó òjijì? I don't know whether I'm communicating. Kí ló máa mú káwọn náà máa wówó òjijì? Pàtó jẹ́ pé àwọn tó lówó òjijì là ń fún láwọ̀d ní community, ní society. Something is wrong somewhere. Ọlọ́run pè wá pé ká padà ká lọ ṣe àtúnṣe. The third foundation is a church. Church. Ọ̀pọ̀lọpọ̀ àwa yìí, ilé Ọlọ́run láti kọ́ gbogbo àwọn orin tá a kọ nísìnyí. Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan. Bàbá dé church nígbà tá a wà ní kékeré, bàbá ń ṣe pàǹtí, tá à ń ṣe àdé, ẹmọ kan tó ṣẹlẹ̀, bàbá tí lùlù, bàbá dé church kí la máa ṣe gbà. A jẹ́ pa ìlú wa mú, àbí? Àwọn olùlù kọjá wájú church. Bàbá tún dé mosque náà, mọ́ṣáláṣí kí la máa tún ṣe. Torí wọ́n ti fi kọ́ wa wípé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún Ọlọ́run. Ṣùgbọ́n church yẹn lónìí, mo ní church tó jẹ́ pé bá a ṣe ń ṣèsìn máa wá àwọn ọlọ́pàá, wọ́n máa gbé wọn máa dá ìpè wa. Kì í ṣe báwọn bàbá wa ṣe kọ́ wa. Ó láwọn nǹkan tí ènìyàn ò lè ṣe ní church. Tá bá ti wọ church báyìí, a máa ń wo bí bàtà ti di heaven ni. Ẹni tó bá kúrò ní church nígbà tá a wà ń kéré, bí ìgbà tó jẹ́ pé kí ni? Bí pángẹ́lì ń bọ̀ wá ṣe kí ni? Láti wá fún kò. But today,
The religious foundation has been crushed, has been destroyed. The children cannot learn anything from the church again. The children cannot learn character. They cannot learn virtues. The children cannot learn uprightness. The children cannot learn orderliness in the church again. Something is wrong. Something is wrong. The children, they cannot learn respect in the church again. Something is wrong somewhere, and we need to address it. A day like this that we celebrate these children, we must address it as a church. Today, once a valedictory service. I'm also affected. Ìkan lára àwọn school tí church dálẹ̀. Ìkan lára àwọn school tí church dálẹ̀. Kì í ṣe government college o, kì í ṣe Oríwù, kì í ṣe no. I'm talking about a school tó jẹ́ church ló dálẹ̀. Mo wá rí procure wọn. Mo rí procure tí wọ́n ṣe. Àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe tán parí SS3. There were almost 120 students. Wọ́n wá ń béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn, who are your role models? Please listen. Please listen. All these 120 students, ẹ máa tọ́kọ role model wọn. Lionel Messi, Ronaldo. None of them mentioned the name of any bishop. None of them mentioned the name of any priest. None of them mentioned the name of their Sunday school teachers. I don't know whether you understand what I'm talking about. Am I talking to people here? Am I talking to people? They asked these children, missionary school, who are your role models? None of them mentioned any bishop. None of them mentioned IDK. Principal on this school was an IDK. And none of them mentioned. And anytime I see things like this, because I get have we not wasted these children? Ọlọ́run gbé wọn lé wa lọ́wọ́ raw fresh. Have we not destroyed them? Pẹ̀lú ìwà wa, pẹ̀lú ìṣe wa, the foundation that God gave to us as church, have we not broken it? They cannot say, I want to be like this. Hallelujah. Láti mo wà ní school as a small boy. Ẹjọ́ pattern tí teacher bá ṣe. Kí làwọn boys máa ń fẹ́ ṣe? Àwọn boys tó wà ní class yẹn, kí ló máa ń ṣe? Kí ló máa ṣe? Wọ́n máa fẹ́ copy bí teacher wọn ṣe ń ṣe kí ni? Ìgbà táwọn wà ní school, ohun tí teacher bá ṣe, òun ni student máa ń fẹ́ ṣe. But today, what about the school? That is another foundation. God prepared to raise our children. Today, there is nothing to say about our schools. Because even our principal organize special center, something is wrong somewhere. Gbogbo ọ̀nà mẹ́rin tọ́lọ́run ńlá sílẹ̀ wípé ká fi kí àpẹẹrẹ rere fún ìpinnu àwọn ọmọ yìí, gbogbo ẹ̀ láti bàjẹ́. Ọlọ́run ní láti ṣàánú wa. God must forgive this generation. Our generation will destroy everything. And today, ẹ wo àwọn ọmọ tá à ń bí. Àwọn ọmọ tá à ń bí, they have no regard. They have no respect. Today, we have raised a godless generation. A generation that fear no God. Ẹ jọ̀ọ́,
kí wọ́n ní àwọn ọ̀dọ́ wọnú church wọ́n jẹ́ pé wọ́n jẹ́ bẹ̀ sí shoot everybody. Is that a generation? Is that a generation? That is an abomination. Àwọn ọ̀dọ́ wọ́n gbé ìbọn wọ́n wọnú church wọ́n bẹ̀ sí shoot. Kì í ṣe story nìkan tí mò ń sọ ohun tó ń ṣẹlẹ̀. Àní sìn gbogbo abáṣe wà ń bì àwọn tá a kó síta àwọn tó ní ìbọn ní pé kán máa ṣọ́ wa. Nígbà táwọn bàbá wa ń ṣèsìn ṣé bó ṣe rí rèé. Kò rí báyìí. And that is why God is calling you. God is calling me. We must not leave these children like this. We must not allow them to be destroyed. Ọlọ́run pè wá is calling us. Sunday school teachers, pastors, teachers in various schools. We have to remodel these children. Our generation has failed. They must not fail. They must not fail. Somebody must do something about their lives. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. I believe I'm talking to Christians. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Tí wọ́n bá sọ pé yes, ìwọ lè rán ọmọ tiẹ̀ lọ sí ìlú òyìnbó, o lè ṣe báyìí fọ́mọ tiẹ̀, o lè ṣe báyìí. Who told you? Ìwọ náà save. Ìgbà tó bá padà wálé ńkọ́? Ẹjọ́ tó bá padà wálé, bí òkú ẹ̀gàn náà wá fẹ́ sí nílé, tó jẹ́ pé àwọn crazy, àwọn wèrè wọ́n pàdé wọn. What's going to happen? A lè filẹ̀ báyìí. A ní láti wá ọ̀nà àtúnṣe. Ìpè tọ́lọ́run pè wá nìyí. Àwọn ọmọ wa bá máa jẹ́ ìyìn títí láéláé. A ní láti padà. We have to go back into genuine discipline, not unnecessary punishment. There's a big difference between disciplining a child and punishing a child. We have to go back. A gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọmọ yìí. Kò sí nǹkan tí ọmọdé ń kọ́ ju example lọ. If you are a parent, tó ń sọ fáwọn ọmọ yẹn pé má purọ́, tí wọ́n jẹ́ ń purọ́, ẹ jọ̀ọ́ kí ló ṣe fáwọn ọmọ yẹn? Ó ti confuse wọn. If you are a parent, ó ń sọ fún ọmọ yẹn pé kò dá kí ọmọ late dé school, ìwọ́n jẹ́ ń late dé church. What have you done to that child? You have confused the child. Hallelujah. Hello. Hello. You are a teacher here. Ọmọ máa late dé school wá nù. Ìwọ́n jẹ́ late dé church. Ọmọ yẹn jẹ́ wà ní school. Ẹ jọ̀ọ́ kí lọmọ yẹn máa rò. Ẹ dá mi lóhùn náà. Àwọn ló jẹ́ yẹ kán nà teacher náà o. Àbí kò yẹ kán nà lóòótọ́. Ọmọ yẹn á jẹ́ máa wò pé mọ́mí jẹ́ ọ̀nà mi gbà tí mo late dé school o. Bẹ́ẹ̀ níjọ́ Sunday mo lè dé church. Mọ́mí wá late dé church. Ẹ jọ̀ọ́ kí lọmọ yẹn máa rò. Ṣùgbọ́n kò ṣe ń sọ. Àbó ṣe ń sọ. We need to go back to the life of discipline. Doing what you want others to do. That is what God is calling us to. Ó ní àkókò tí ènìyàn lè ṣiṣẹ́ lórí ayé ọmọdé. Tọmọdé bá ti dàgbà tán, kò sí nǹkan tó lè ṣe nípa ẹ̀ o. Kò sí. Élì, ìgbà táwọn ọmọ ẹ̀ ṣì wà kékeré, tó ń ṣèṣekúṣe, tó ń ṣe gbogbo ẹ̀, kò bá wọn wí. Àwọn ọmọ tí wàá dàgbà tán, ó wá fẹ́ máa bá wọn wí. Ó ti lọ. Ojoojúmọ́ ti bá wọn tí Fáráò fẹ́ ṣe pẹ̀lú Mósè. Ẹ̀ka Bíbélì ni. Fáráò sọ fún Mósè, ó ní ẹ̀yin àgbàlagbà ẹ máa lọ. Ẹ lọ sin Ọlọ́run yín. Ó ní kán fi àwọn ọmọ kéékèèké sílẹ̀. Ẹ mọ̀ nǹkan tí Mósè sọ. Láwọn ò lè fa ọmọ yéèké lẹ̀. If Moses have gone and they left those children, by the time they come back, everything called Israel in their life, they will have removed and turned to Egypt. By the time Moses come back, those children will not remember anything about Israel. And any sensitive leader knows that the future belongs to these children. Any church, tí bá lọ, tí bá dé Sunday school, tí mo rí kọ́kọ́ kó àwọn ọmọ sí Sunday school ẹni àwọn, má bá wọn jà ń bẹ̀ o. Àwọn gan ló ní church, àwa ló yẹ ká wà lẹ́nu. The future belongs to them. They are the owner tomorrow.
Any day I remember an incident that happened in my life. Mo ní kan lára àwọn bàbá tó jẹ́ pé máa ń bá kọ́lé lẹ́kọ̀ọ́ gbà ní. Bí ọkàn wọn kàn pè mí ni, wọ́n ní bàbá síkò, wọ́n ló wà ní Lagoon Hospital. Pé kí n lọ sáré wò wọ́n, bàbá should be around 72 then. Mo wọ́n sáré débẹ̀, bí ṣe débẹ̀ wọ́n ní heart problem. Bàtà jẹ́ máa dúró ní Lagoon Hospital tí wọ́n mọ nǹkan tó máa ṣe. Wọ́n mọ bàbá ṣe pè mí nìyẹn. Ìkan lára àwọn ọmọ ẹ̀ tí mo bá kọ́lé, London ló ti pè mí ní Reverend. Just take my daddy to Reddington Hospital. Only that hospital is in Victoria Island. Take my daddy there. I don't believe in all these ones. But tó jẹ́ sọ bẹ́ẹ̀ lóòótọ́, a ṣe dé bàbá ni. Ká tó dé Reddington Hospital. Ọmọ tó sọ pé kí n gbé bàbá òun lọ sí Reddington Hospital. Ọmọ kejì ni o. Àkọ́kọ́, ìyẹn náà tún pè mí pé òun ti ṣètò lẹ̀ ní Reddington Hospital. Pé kí n ṣáà máa gbé bàbá òun bọ̀. Kí la débẹ̀ fún? Bill tó kọ́kọ́ bélẹ̀, wọ́n ní 4 million naira. Second tó sọ anything, àṣé first month sọ owó yẹn kí second month ẹ̀ tó ìyẹn sì ló ń fẹ́ convert ẹ̀. First month ó ti sọ 4 million naira. Wọ́n ṣe pé bàbá wọnú tíátà ni. Láàárín 1 hour, wọ́n dẹ̀ ṣe operation fún bàbá. Bàbá tí mo ń sọ, ohun tí mo ń sọ ó ti fi 10 years tó ti ṣẹlẹ̀. 4 million 10 years ago, just for you to know what I'm talking about. You know where Reddington Hospital is? Ní PI, àwọn olówó ló lọ bẹ̀. Wọ́n dẹ̀ ṣe surgery and take home anything. Kò dé bẹ̀ báyìí, bàbá ti jókòó, bàbá ti ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti ṣe gbogbo everything ẹ̀ lè máa ń ṣe operation fún bàbá. Wọ́n ní dáàdì ti ṣe. 10 years after, bàbá is still alive. Wọ́n sì wà lágbára. Wọ́n kéde pé dáàdì. Gbogbo wọn fún àwọn ọmọdé yìí. Ẹ tó dé hospital, ó ti san 4 million naira. Kò tí ẹ dúró, bàbá ẹ jẹ́ ẹ̀rẹ́ rẹ̀ sí i. Bàbá ẹ ní kò ní choice, wọ́n ní wà ìdàgbé. Ó ní 1987 tó fẹ́ wọ University of Lagos. 1987, ó lọ́mọ fẹ́ wọ University of Lagos. Ó ló wà ní University of Lagos. Ó ló sọ fún òun gbà yẹn pé òun nílé kọ̀mpútà kan. Wọ́n máa lọ wo iye owó kọ̀mpútà yẹn 5,000 naira ní 1987. Ó ní gbogbo nǹkan tó ń nílò nǹkan. Òun wá ra kọ̀mpútà yẹn ọkùnrin fún bọ́ọ̀lù. Ní 1987, èmi náà ti wà ní yunifásitì ìgbà. Ní 1987 yẹn, 50 naira ni mo máa ń gbà nígbà tí mo wà ní yunifásitì. Ọmọ kan wá lóun fẹ́ ra kọ̀ǹpútà 5,000. Ẹ wo ìyàtọ̀ 50 naira. Ní àgbàtẹ̀wá mi ní 1987. 5,000. Ẹ bá fowó díẹ̀ kù, ẹ máa súnmọ́ mọ́tò tó kú bọ̀. Àbí kò yẹ nǹkan tó wù. Àbí 1987 mo ń sọ. 1987 ni mo ń sọ yìí. Bàbá yẹn tó ń fi gbogbo nǹkan tó ń ní, tó ń fi ra kọ̀ǹpútà. 5,000. Oníṣòwò ní choice. Wípé tó ń bá ní 10 million sí, kí ló máa ṣẹlẹ̀? That was about 10 years ago. I prayed that day. Olúwa, nǹkan tí bá máa ṣe fún àwọn ọmọ mi máa ṣe fún. Tí bá máa ta ilé láti fún wọn láwọn ẹ̀kọ́ kan tó jẹ́ pé nígbà tí bá dàgbà tí bá ní mo ní 10 million. Ẹjọ́ 4 million ní tó dé hospital wọ́n ti san. Lórúkọ Jésù ẹ̀yin òbí tẹ́ wà níbí ẹ̀ ní ṣiṣẹ́ lásán lórúkọ Jésù. Ìgbàdúrà yẹn wà fún àwọn tó jẹ́ kó ṣiṣẹ́ o. Ẹjọ́ ẹni tí ò ṣiṣẹ́ lórí ọmọ tó ń wá èrè ọmọ ó máa ń bẹ̀yìn. Mo ń bẹ̀yìn lórúkọ Olúwa ẹ̀yin òbí tẹ́ wà níbí. Ẹ̀rọ àwọn ọmọ tẹ̀lé yìí, àwọn láṣọ ọ̀bùra ní. Abẹ́mọ̀ṣá. Gbogbo àwọn aṣọ ẹbí òrówó san skúl ọmọ ẹ̀. Ó ti mí ìṣẹ́ o. Àwọn ọmọ yìí, àwọn ló máa bù ẹ́ tó bá yà. That day, I learned
that there is no amount I can't spend on my children. 4 million naira. Bàbá yẹn sì wà láìpẹ́. Tó bá jẹ́ pé kò láwọn ọmọ bẹ́ẹ̀, wàhálà ọkàn yẹn ló máa bá lọ. Ẹ̀yin ará mi nínú Olúwa, báwo la ṣe ń ṣe àwọn ọmọ wa sí? Kí à ń tọ́jú wọn. Are you there for them? Do you love your children? Do you care for them? Do you pray for them? Do you pray for them? Or you just leave them? Nítorí ìyá ọmọ ẹgbẹ́rẹ́ owó wa ẹ̀ àti oríṣiríṣi. That girl was 18 years old. Ó béèrè wọ́n ní kó lọ san wà ẹ̀ ó dọ́dọ̀ màmá ẹ̀. Màmá ẹ̀ ní kí ló nídìí fún kì í ṣe obìnrin ní ẹni. Go out and look for money. Kí ló lọ́ fi díẹ̀ wọ́wọ́ kó sanwó wà ẹ̀ ọmọ 18 years. Ìyá ló sọ bẹ́ẹ̀ fún. Obìnrin ló sọ bẹ́ẹ̀ fún. Are you hearing me? Ilọ̀ Ọlọ́run máa béèrè lọ́wọ́ wa. Kí la fa ọmọ yìí sí? Ọlọ́run á béèrè lọ́wọ́. God is going to ask us. So today, as we round up, I'm going to leave 5 things for us. Tí máa fẹ́ ká bẹ̀rẹ̀ sí focus to begin to work on in the life of these children. Number 1 is their education. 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 Ọmọ tí ò bá mọ̀wé, ẹgbẹ́ àwọn tí ò tún wá ránṣẹ́ o. Posts. Àwọn ọmọ wa gbọ́dọ̀ ní àwọn èèyàn tó máa wò pé yes, I want to be like this. I want to be like this. I want to be like this. Professor Oguye, when he was marking his 80th birthday, ó lóun wà níbi kanjọ́ kan, òun rí professor kan, bó ṣe ń kọ chalk, ó jẹ́ ń nù, wọn ò rí kankan tó bọ́lẹ̀ òun lọ bá pé àwọn ò tí ì rí wọlé rí. Ó ní, I'm a professor of chemical engineering. Ó jẹ́ nínú ìjọ yẹn ló sọ pé I too will become a professor of chemical engineering, and he became it. We must raise people that will inspire our children and bring them here. Kì í ṣe àwọn tó kàn máa sọ̀rọ̀ burúkú fún ọ lójoojúmọ́. Àwọn tó máa jẹ́ kó máa pé they are heroes. My children say to yourself, I am a hero. Say it very well, I'm an hero. My children say, I am an hero. You are not just an hero. My children, you are going to say to yourself, I'm a superhero. Say it. Say it again. I'm a superhero. Thank you. Àfẹ́ àwọn èèyàn tó máa jẹ́ kó máa dàbí pé failure ni wọ́n. Àwọn ọmọ tí mo bí bí they are governors tomorrow. I thought somebody is going to say bigger amen. Àwọn ọmọ yìí, they will be ministers tomorrow. Àwọn ọmọ yìí, they will be professors tomorrow. They will be doctors. They will be engineers. Oh yeah. In Christ, they will be bishops of Jesus. They will not be ordinary men. In the name of Jesus Christ. We need to raise examples to our children. Hallelujah. Hallelujah. We need to expose our children. A ní láti ṣe ètò tá a máa kó wọn jáde táwọn náà máa rí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ìgbà tá a wà ní kékeré, wọ́n á kó wa lọ sí NTA nìbàdàn, wọ́n á kó wa lọ sí NTA ní. Àwọn nǹkan kéékèèké tá a rí yẹn, ó wà lára nǹkan tó sọ wá di bá a ṣe di. Ìṣe ká ṣe ọmọ mọ́lé kó má jáde rárá. We need to expose them. As a church, we need to buy them computers and they will play with different things. But by the church, we must expose them. The world we live in today is a dynamic world. It's an evolving world. You cannot use weapon of yesterday for today's battle. We need to expose them. Number 4. A ní láti jẹ́ káwọn ọmọ wa kọ́ ní àwọn nǹkan tá à ń pè ní ìrírí rere. They must have good experience.
Remember, I started with education. The second one is example. The third one is exposure. And the fourth one is experience. Àwọn ọmọ wa gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ìrírí rere, ìrírí rere, ìrírí rere. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní Boko Haram lójoojúmọ́. Gbogbo ẹ̀ bandits. No, àwọn ìrírí burúkú nìyẹn. Let's create a good atmosphere for our children to experience great things. And finally, what are the expectations of our children? Kí ni nǹkan táwọn ọmọ wa ń retí láti di lọ́la? When I see a child and I say, what do you want to become? And he say, I don't know. That is bad though. Every great people, láti kékeré náà ti mọ̀ nǹkan tá ń fẹ́ jù. Àbí? We must help them to this. And when we do all this, a rí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí yóò dára. Lórúkọ Jésù, ọjọ́ ọ̀la àwọn yóò dára. Àwọn ọmọ yìí wọ́n á ga jù wá lọ. They will be bigger than us. Ibikíbi táwa bá parí sí ibẹ̀ làwọn ti máa bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Ayọ̀ Ọlọ́run á pọ̀ fún wọn. Lórúkọ Jésù, èṣù kò ní pa àwọn ọmọ yìí lọ́wọ́ yóò sì dára fún gbogbo wa. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.